fún oore ọ̀fẹ́ lẹ́ẹ̀kan sí. Wọ́n níbi ìsádi agbára wa ààbò wa. Wọ́n la gbé ga, wọ́n la yìn fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́, fún ohun tó sì ṣe ní ìrọ̀lẹ́ yìí. Agbẹ́ lórí ayé ọkọ, agbẹ́ lórí ayé aya, ayọ̀ tó báṣẹ rẹ dé, àṣìdúgbò ibi tó ń báṣẹ rẹ lọ. Ẹni máa ń sún ẹ̀lì lórúkọ Jésù Olúwa gbọ́ pẹ́. Wọ́n la gbáríga, wọ́n la gbogbo ògo ìfún àti gbogbo ọlá yìí àti gbogbo ìyìn yìí ó jẹ́ tìwọ Jésù. Wọ́n la yìn lógo fún iṣẹ́ rẹ orí ayé ẹnìkankan. Wọ́n la yìn lógo fún iṣẹ́ rẹ nílé ẹnìkankan. Wọ́n la yìn lógo fún ìpamọ́ orí ayé ẹnìkankan. Wọ́n la yìn lógo fún ààbò tó dájú nínú ayé ẹnìkankan. Ẹni mọ Ísírẹ́lì Olúwa gbọ́ pẹ́. Ọlọ́run àpéjọ ní orúkọ rẹ. Ní orúkọ rẹ ni a wá ní àṣálẹ́ yìí. Ní orúkọ rẹ ni a wá ní àṣálẹ́ yìí bàbá. Ọ̀rọ̀ náà ó lànà agbára ńlá. Jésù náwó ògo jáde. Olúwa náwó ẹwà jáde. Ọwọ́ agbára ńlá èyí tí ń gbé ogun mì. Ọwọ́ agbára ńlá èyí tí ń bá ogun wí. Olúwa nà jáde. Járí ìyanu wọ Jésù. Járí ògo ìwọ Ọlọ́run. Jẹ́ orúkọ rẹ kó di mímọ̀ ní àṣálẹ́ yìí. Járí ọ bàbá. Sọ wá di ààyè Ọlọ́run. Ẹ̀mí mọ́ ìwọ tó mú gbogbo. Ìwọ olóníṣẹ́ ó yá fọ́ agbára rẹ hàn. Bẹ́ẹ̀ ni bá wa pàdé níbi ààyè ńlá. Ìwọ tó mọ àìní gbogbo. Ìwọ tó mú gbogbo nípa ẹnìkankan. Ìwọ tó mọ ìṣòro gbogbo. Ó yá fọ́ wọn jáde. Ẹ̀mí mímọ́ ìwọ oníṣẹ́ kan o. Ìwọ ló mọ gbogbo. Ìwọ ló mọ gbogbo nínú ayé wa. Ìwọ ló mọ ohun tó fẹ́ ṣe. Ohun tó fẹ́ ṣe nínú ayé wa. Ìwọ ló mọ ohun tó fẹ́ dáwọ́lé. Ìwọ ló sì mọ ohun tó fẹ́ parí bàbá. Ó yá nà wá agbára ìyanu jáde. Járí ọ. Járí ìyanu rẹ. Láti rí ògo ìwọ Ọlọ́run. Ní ìparí gbogbo a ó gbé ọ̀gá. Ní ìparí gbogbo a ó sì yìn ọ́. Láì lórúkọ Jésù Kristi Olúwa àti olùgbàlà wa. Àmín. Ọmọ Ọlọ́run láti inú ọkàn rẹ mo fẹ́ kó gbé Jésù yìí ga o. Mo fẹ́ kó yin Ọlọ́run fún oore tí ó ṣe nínú ayé rẹ lónìí. Mo fẹ́ kó dúpẹ́ fún agbára rẹ èyí tí ó fi pàdé ayé rẹ. Mo fẹ́ kó dúpẹ́ fún owó ògo rẹ èyí tí ó fi hàn. Fọwọ́ ìyanu èyí tí Jésù yóò fi sínú ayé rẹ lọ́wọ́lọ́wọ́ yìí. Mo fẹ́ kó dúpẹ́ fún ohun tó ti ṣe èyí tí ó sì ṣe lórí ayé rẹ gbogbo. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Fọwọ́ àánú Ọlọ́run lórí ayé rẹ. Fọwọ́ àánú Ọlọ́run lórí ayé rẹ sẹ́. Lórí ìrìn àjò rẹ gbogbo. Fẹ́ ká gbé Ọlọ́run yìí ga. Ọlọ́run mà ṣeun. Olúwa mà ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Lift your voice and thank him. Dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá yìí. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ́. Dúpẹ́ tó bá rìn ìrìn àjò. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó pa ọ́ mọ́. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó dá ọ sí tọmọtọmọ. Ọba tí ò jẹ́ kí ìbànújẹ́ kó wọlé tọ̀ ọ́ wá. Ọba tí ò sì kójú tì ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Fẹ́ kó gbogbo ògo fẹ́ kó fi ẹ̀mí ìmoore hàn níwájú Jésù. Fẹ́ kó fi ẹ̀mí ìmoore hàn níwájú Ọlọ́run yìí. Ọba tó dá ọ sí. Ọba nínú àwọn alààyè ọmọ kan mọ́ wọn. Ọba tí òjò dùkú. Ọba tí òjò sọnù. Dúpẹ́ lọ́wọ́ Jésù. O ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba ńlá tó pọ̀ nípa ti agbára. Ẹni tó ní wá, ẹni tó mọ gbogbo. Ẹni tó wọ̀ rẹ̀ wà lórí ayé wa fún àánú. Dúpẹ́. Dúpẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ fún ọba tó mú ọ rìnrìn àjò. Ọ̀pọ̀lọpọ̀ ló jáde tí ò ní wọlé mọ́ o. Ọba tí ò jẹ́ kí bí ọ̀sán. Tí ò jẹ́ kí bí òru wọlé tọ̀ wá.
dúpẹ́ ẹ wólẹ̀ fọ́ba ológo jùlọ. Ẹ kọrin ipá àti ìfẹ́. Aláàbò wa ni àtẹnigbani. Ògbénu ògo ẹlẹ́rù ní ìyìn. Ẹ wólẹ̀ fọ́ba wa ológo jùlọ. Ẹ kọrin ipá àti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù. Ẹ wólẹ̀ gbogbo ọ̀nà fọ́ba wa ológo jùlọ. Ẹ kọrin ipá àti dúpẹ́ lọ́wọ́ Jésù. Gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì wólẹ̀ fún, áńgẹ́lì wólẹ̀ fún. Ẹ̀mí adé ọba ṣàwá ṣe lọ́ba àwọn ọba, àwọn ọba, àwọn ọba. Ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ní ọ́, ọba tó ojú orin àrè, ọba tó ojú sọnù. Ṣe lọ́ba lọ́ba o, lọ́ba o, àwọn ọba o, ó yá ṣe lọ́ba lọ́ba o, lọ́ba o, àwọn ọba o, lórí ayé rẹ, lórí ọmọ rẹ, lórí iṣẹ́ rẹ. Ó yá òun ọba àwọn ọba, afọbajẹni, Olódùmarè ńlá, ọba tí ò lóríjà àwọn tiẹ̀ láyé, ọba ńlá alágbára gíga, Olódùmarè tó ń ṣe ìyàwó sí ayé rẹ̀. Ó yá ṣe lọ́ba o, lọ́ba o, àwọn àwò bàbá mi ṣe lọ́ba o, lọ́ba o, àwọn àwò Olódùmarè ńlá. Aṣọ̀rọ̀ máa yẹ bàbá mi lọ́la.
Jésù ọba tó ṣe fún ọ ọba tí ò gbàgbé ẹ o dúpẹ́ ọba tó ṣe fún ọ láyé ọba tí ò gbàgbé rẹ. You can check the phone line. Is it okay now? The phone line, you see the volume is low, right? Okay, you can check it now. I check phone line. You can see whether the volume is okay. If it's okay, let me know. I don't want to put it on speaker because sometimes I hear some other noise from there. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù o ṣé o ọba ńlá alágbára gíga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pọ̀ yìí. O ṣé Olódùmarè o. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣáájẹ́ ìyanu fún mi lọ́nà kọ̀nà. Àpè Jésù lọ́ba, àpè l'Olúwa, àpè l'Olùgbàlà, gbèmí kò tilẹ̀ mọ̀ orúkọ tí bá pè Jésù, ṣùgbọ́n Jésù àjẹ́. Ẹnìkan bá ṣe ń kọrin, Olúwa ní kó béèrè fún ìfọ̀kànbalẹ̀. Ara àdúrà tá a tún gbà ní Olúwa fi ọkàn mi balẹ̀. Jésù jẹ́ ìyanu fún mi lọ́nà kọ̀nà. Àpè Jésù lọ́ba, àpè l'Olúwa, àpè l'Olùgbàlà, gbogbo tilẹ̀ orúkọ tí àpè Jésù, ṣùgbọ́n Jésù ó jẹ́ ìyanu ní gbogbo ọ̀nà. Jésù yóò jẹ́ ìyanu fún mi lọ́nà kọ̀nà. Àpè Jésù lọ́ba, àpè l'Olúwa, àpè l'Olùgbàlà, èmi kò tilẹ̀ mọ̀ orúkọ tí bá pè Jésù, ṣùgbọ́n Jésù àjẹ́ ìyanu. Ṣùgbọ́n Jésù àjẹ́ ìyanu. Sọ fún Jésù, Olúwa dárí gbogbo àṣìdè mi jì mí, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ẹ́. Ẹ kò béèrè dáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì. Gbogbo àbàwọ́n mi gbogbo, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ẹ́. Ẹ kò béèrè fún ẹ̀jẹ̀ ẹ̀ta lórí àgbélébùú fún ayé rẹ̀. Olúwa dárí àṣìdè mi jì mí. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Orúkọ Jésù dáadáa, kọ́run kó fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ ọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi, ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé àwọn ọmọ mi, ẹ̀jẹ̀ Jésù, Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí. Olúwa bá ń fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ àbàwọ́n kúrò, Olúwa bá ń fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọkàn mi mọ́, Olúwa bá fẹ̀jẹ̀ rẹ̀ tú ayé mi ṣe. Ẹ kò porúkọ Jésù, that the blood of Jesus Christ to cleanse you, to purify you. Sọ fún kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ayé rẹ. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ọmọ Ọlọ́run jẹ́ àgbàdua ní kí Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ ọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀jẹ̀ ọ̀dẹ́ àgùntàn wẹ̀ ayé mi. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ẹ kò porúkọ Jésù dáadáa. Olúwa fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Olúwa fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ tú ayé mi ṣe. Ọmọ Ọlọ́run jẹ́ ká gbàdúrà kọ́lọ́run kó fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ ọ́, kó fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ tú ayé rẹ ṣe. Let the blood of Jesus Christ cleanse me.
and let the blood purify me. Bẹ́ẹ̀ kó béèrè fún ẹ̀jẹ̀ tó ju gbogbo ẹ̀jẹ̀ lọ, ẹ̀jẹ̀ àti ò ní àbàwọ́n, kó wẹ ayé rẹ tọmọtọmọ, kó wẹ ilé rẹ tọmọ tó wẹ ilé rẹ, kó wẹ ọ̀nà rẹ gbogbo. Olúwa fẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí, Olúwa fẹ̀jẹ̀ rẹ láàrẹ tún mi ṣe. Béèrè fún ẹ̀jẹ̀ Jésù kó wẹ ọkàn rẹ, kó wẹ àyà rẹ, pé Jésù kó wẹ ọkàn rẹ mọ́, kó sọ ọ́ di ẹni ọ̀tọ̀. Olúwa fẹ̀jẹ̀ rẹ sọ ẹ̀mí di ẹni ọ̀tọ̀ lónìí, jẹ́ ń di ẹni ọ̀tọ̀ níwájú rẹ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ká sọ fún Jésù, Olúwa ràn mí lọ́wọ́ láti máa ṣe ohun tó wù ọ́. Olúwa ràn mí lọ́wọ́ láti máa ṣèfẹ́ rẹ. Ó ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀ kí èèyàn ṣe ohun tó wù Ọlọ́run, kí èèyàn sì ṣe ìfẹ́ rẹ̀. Ẹ ká pe orúkọ Jésù, Olúwa ràn mí lọ́wọ́ láti máa ṣe ohun tó wù ọ́. Olúwa ràn mí lọ́wọ́ láti máa ṣe ìfẹ́ rẹ. Ó ní tí ọ̀nà yẹn bá wù Ọlọ́run, ohun tó ṣe kò ń ṣe ọ̀tá yẹn gan ni, kò ń ṣe ọ̀tá yẹn gan ni, Ọlọ́run gan ni. Nígbà tí ọ̀nà yẹn bá wù Ọlọ́run fúnra rẹ̀, ọ̀tá kékeré ni, wá kú bí ọ̀tá ó ṣe mólú ẹ̀. Gbà tí Ábúráhámù kò kú sọ nǹkan kan, lóòótọ́ tiẹ̀ parọ́ náà o, ṣùgbọ́n ọkàn ẹ̀ wù Ọlọ́run. Ọlọ́run pẹ̀ tó fẹ́ òun ni, Ọlọ́run ló gbèjà rẹ̀ lọ́lọ́ bọ́ bá ẹgbẹ́ ohun àti gbé jombo ohun tó gbé yẹn nǹkan mìíràn ló gbé o, tètè á dá padà. Ábímẹ́lẹ́kì kíákíá ló jùlẹ̀. Ọlọ́run á gbèjà èèyàn, ṣùgbọ́n nígbà tí ọ̀nà ò bá ti wù Ọlọ́run, Ọlọ́run á máa wù aràn náà ni. Kí ló fẹ́ ṣe? Ẹ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run jọ̀ọ́ jẹ́ kí ọ̀nà mi kó bẹ̀rẹ̀ sí wù ọ́. Mú mi ṣe ohun tó fẹ́, mú mi wà bí ìrẹ Ọlọ́run, mú mi ṣe ohun tí ìwọ Ọlọ́run fẹ́ látòní lọ. Olúwa mú mi ṣe ohun tí ìwọ fẹ́ ní gbogbo ọ̀nà. Olúwa ràn mí lọ́wọ́ láti máa ṣe ohun tó fẹ́. Porúkọ Jésù, porúkọ Jésù dáadáa. Ọlọ́run jọ̀ọ́ ràn mí lọ́wọ́ láti máa ṣe ohun tí ìwọ Ọlọ́run fẹ́. Olúwa jọ̀ọ́ láti máa ṣe ohun tí o fẹ́. Porúkọ Jésù dáadáa. Ọlọ́run ràn mí lọ́wọ́ láti máa ṣe ohun tí mo fẹ́, ohun tí ìwọ Ọlọ́run fẹ́. Jẹ́ kí ara kó dòkú nù mí o, jẹ́ kí ẹ̀mí rẹ kó di ààyè. Olúwa jọba nú ọkàn mi lónìí. Olúwa jọba nú ayé mi. Olúwa jọba nú ọkàn mi. Ask the Lord to calm down. Olúwa jọba nú ọkàn mi. Olúwa jọba nú ayé mi. Olúwa jọba nú ọkàn mi. Olúwa jọba nú ayé mi. Jẹ́ kí ẹ̀mí rẹ kó wọnú mi lọ. Orúkọ Jésù, kí ẹ̀mí Ọlọ́run kó wọnú ọkàn rẹ o. Olúwa tú ayé mi ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní kò sọ pé kò sọ fún pé Ọlọ́run ò lágbára, Ọlọ́run ò kì í ṣe Ọlọ́run, Ọlọ́run orí rẹ̀ ṣe kíní kan, kò múùfù ẹ̀. Ohun tó ṣe sọ́mọ ní kejì ẹ̀, ìyẹn ṣẹ̀ sí Ọlọ́run o. Bí sọ pé bára sọ pé a fẹ́ Ọlọ́run. If you say we love God and we don't love our neighbors, how do you know? Tí yẹn jí owó Ọlọ́run kan ló jí owó jí ọmọ ẹnìkejì ẹni. Ohun tí yẹ kí yẹn ṣe fọ́mọ ẹnìkejì ẹ tí ó ṣe Ọlọ́run ni. Ìgbà díẹ̀ sọ wọn pé òun wà ní prison, òun wà ní fún mi ẹ̀wá òun wá fún òun lóúnjẹ, òun wà wọ́n wọ ìfàṣọ́bọ̀ àárí ẹ̀. As long as you do it for these people, you have do it to me. So ọmọ ẹnìkejì yẹn ìbínú ìlara oníkejì tẹ̀m̀bẹ̀nẹ̀kún gbogbo ẹ̀ṣẹ̀ sọmọ ẹnìkejì tá à ń ṣe olùyàn fi ń ṣẹ̀ sí Ọlọ́run. Ó gbà sọ Ọlọ́run lágbára, ìwọ kọ́ ló fọlọ́run jọba, ìwọ kọ́ ló fi sóko orí òyà. Ọlọ́run ò lágbára, Ọlọ́run kò ní o tiẹ̀ múùfù ẹ̀. Ṣùgbọ́n tá a bá ṣe sọmọ ẹnìkejì wa láṣẹ sí Ọlọ́run, ìwọ ẹran ara àkàrọ̀ rẹ̀ sí ìgbéraga ọkàn. Ẹ ká sọ fún ọ Jésù lọ́wọ́lọ́wọ́. Olúwa wó mi palẹ̀ kó o tú ayé mi mọ́. Ẹ ká pe orúkọ Jésù dáadáa. Tí gbogbo ìbá ti wà intact, when we are our relationship, our fellowship with God, we align ourselves with Him. Béèrè àṣeyọrí, béèrè ìbùkún, béèrè ohunkóhun lọ́wọ́ kan ni, torí ó gbọ́. Ẹ ká sọ fún Ọlọ́run, Olúwa wó mi palẹ̀
Olúwa tú mi mọ́ lónìí. Olúwa wó mi palẹ̀ gbogbo ohun tí ò ń ṣe tiẹ̀ lọ́wọ́ mi. Gbogbo ohun tí ò ń ṣe tiẹ̀ ní ọwọ́ mi. Olúwa gbà sọnù. Ohun tí ò ń ṣe tiẹ̀ ní ayé mi. Masaida. Makula Karia Okapuri Saida. Borúkọ Jésù ládàá. Ohun tí ò ń ṣe ti Jésù nínú ayé mi lọ́wọ́lọ́wọ́. Ohun tí ò ń ṣe tiẹ̀. Ohun tí ò ń ṣe tiẹ̀ nínú ọkàn mi. Ohun tí ò ń ṣe tiẹ̀ nínú ìwà mi. Àtàgbà àwọn bí mi mọ́ ní. Ó rọ̀nù fámìlì wa. Inú ẹ̀jẹ̀ ló wà. Oya. Ẹ̀mọ́ gbọ́n sọnù. Àkàtàlì àbòkàpìrà. Borúkọ Jésù dáadáa bí tó wà sẹ́. Ohun tó ń ṣe ti Ọlọ́run nínú ayé mi. Ohun tó ń ṣe ti Ọlọ́run, whatever thing that is not of God. Ohun tó ń ṣe ti Ọlọ́run nínú ayé mi. Olúwa gbọ́n sọnù. Nínú wà mí. Oya ìbínú yẹn. Àìdáríjì ọmọ ẹnìkejì. Oya asọ̀. Oya ìgbéraga ọkàn àtẹríba. Oya ìjọranilójú lórí ìfẹ́kúfẹ̀ẹ́ ọkàn. Ìṣe rárá. Orúkọ Jésù lọ́wọ́lọ́wọ́. Ohun tí ò ń ṣe ti Jésù nínú ayé mi lọ́wọ́lọ́wọ́. Olúwa gbọ́n sọnù. Ẹ̀mí rẹ kó wọlé. Orúkọ Jésù. Oya. Màsíkà tálábàkàpà. Oya orúkọ Jésù sẹ́. Ohun tí ò ń ṣe ti Ọlọ́run nínú ayé mi lọ́wọ́lọ́wọ́. Olúwa gbọ́n sọnù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wọlé wá o. Ẹ̀mí ayọ̀ wọlé wá o. Wọlé wá o. Ẹ̀mí ayọ̀ wọlé wá o. Ṣé ọkàn rẹ payá? Wọlé wá o. Ẹ̀mí ayọ̀ wọlé wá o. Oya wọlé wá lórí ayé mi o. Wọlé wá o. Ẹ̀mí ayọ̀ wọlé wá o. O bá gbàdúrà. Ó di lọ́wọ́ tó wọlé. Ó tú ayé rẹ̀ ṣe. Ó di lọ́wọ́ tó wọlé. Ó tú ayé ọmọ rẹ̀ ṣe ṣá. Ó bọ̀ dúdú. Ó bọ̀ ṣe dáadáa láyé. Oya o. Wọlé wá o. Ẹ̀mí ayọ̀. Bàbá wọlé wá o. Ẹ̀mí ayọ̀ wọlé wá o. Ó ní kó ṣe ọkàn rẹ máa ń bí tó wáyé. Oya o. Oúnjẹ yẹn ò ní sápá ọ lórí. Mo ní oúnjẹ yẹn kò ní sápá ọ lórí. Máa jẹ lọ. Wọlé wá o. Ẹ̀mí ayọ̀ oya wọlé wá o. Kábíyèsí ẹ̀mí ayọ̀ wọlé wá o. Wọlé wá o. Ẹ̀mí ayọ̀ oya wọlé wá. Wọlé wá o. Ẹ̀mí ayọ̀ wọlé wá o. Ó wọnú rẹ o. Ó wọnú ayé ọmọ rẹ kò sẹ́. Ó wọnú iṣẹ́ rẹ lọ. Ó sọ ní dáadáa. Ó tún ṣe fún ọ. Ẹ̀mí ayọ̀ wọlé wá o. Oya wọlé wá. Wọlé wá o. Ẹ̀mí ayọ̀ wọlé wá o. Wọlé wá o. Ẹ̀mí ayọ̀ wọlé wá o. Ẹ orúkọ Jésù mi tó ṣe wáyé. Lọ́rọ̀ má jẹ́ kí ejò ayé bù mí ṣán. Olúwa, ejò ayé ò gbúdọ̀ bù mí ṣán o. Ejò ayé ò gbúdọ̀ bù mí ṣán. Ejò ayé ò gbúdọ̀ bù mí ṣán.
àránsí ò gbúdọ̀ bù mí, kò gbúdọ̀ ràn mí. Ejò ayé ò gbúdọ̀ bù mí ṣán tọmọtọmọ. Orúkọ Jésù bí tó wà. Ejò ayé ò gbúdọ̀ bù mí ṣán. Ejò ayé ò gbúdọ̀ bù ayé mi ṣán. Orúkọ Jésù. Ó ní èmi ó tẹ paramálẹ̀. Ó ní èmi ó tẹ wọ́n mọ́lẹ̀ ni. Ó ní òun ló kàtà bá rán sí mi. Ó ní kì yóò ràn mí. Ẹ po orúkọ Jésù. Ohun ìjà olóró kò gbúdọ̀ ràn mí. Ejò ayé ò gbúdọ̀ bù mí ṣán. Lójú oorun lójú àlá. Ó yá. Mẹ́kọ̀ọ́ po orúkọ Jésù dáadáa. Ríbà kútayaba. Lójú korojú láyé mèkẹ́dì abakumpa òsàdá. Nínú ìran ni ó. Ejò ayé ò gbúdọ̀ bù mí ṣán. Ohun ìjà olóró ò gbúdọ̀ ràn mí. Ó yá gbàdúrà. Ohun ìjà olóró ò gbúdọ̀ ràn ọ́. Ó yá po orúkọ Jésù. Ohun ìjà olóró ò gbúdọ̀ ràn ọ́. Tọmọtọmọ kò gbúdọ̀ ràn ọ́. Rí kàtàkàtàkàtà. Màsọ́ntò tòlíkàdà. Rí pàtó kele bùkàbà. Ohun tó rò kò gbúdọ̀ bá ń tó rò jẹ́. Ó yá gbàdúrà. Orúkọ mo ní ohun tó rò kò gbúdọ̀ bá ohun tí ìwọ rò jẹ́. Ejò ayé ò gbúdọ̀ bù mí ṣán. Ọ̀nà mi ò gbúdọ̀ dàrú. Porúkọ Jésù bí tó wà sẹ́. Ejò ayé ò gbúdọ̀ bọ́ máa mi ṣán. Ọ̀nà mi ò gbúdọ̀ dàrú. Màkìtà tàtà yẹgàbà. Limpredoko piru sikatalebo. Ó yá gbàdúrà. Màṣíkẹtẹlẹbọ kàpá. Porúkọ Jésù. Ejò ayé ò gbúdọ̀ bù mí ṣán. Porúkọ Jésù. Ó yá gbàdúrà bí tó wà sẹ́. Rí kàtàkàbà. Ọfà ayé ò gbúdọ̀ ràn mí. Ejò ayé ò gbúdọ̀ bù mí ṣán. Ohun ìjà olóró ò gbúdọ̀ ràn mí. Àní kò gbàdúrà. Urakata. Gbàdúrà. Lórúkọ Jésù Kristi. Olúwa wa. Mo ní kò gbàdúrà. Ohun tó rò. Ohun tí ò rò. Kò gbúdọ̀ bá ohun tó ń rò jẹ́. Òun rò láti ṣoríire. Òun rò láti apẹ́ lọ́dún yìí ni o. Èmi náà máa rí o. Lọ́dún yìí náà máa ra mọ́tò. Bẹ́ẹ̀ ni. Lọ́dún náà lè dandan kí èmi náà kọ́lé. Kò lè rí nǹkan fi fáwọn ọmọ. Gbogbo nǹkan tí èèyàn kú ní láyé o máa fílẹ̀ ni. Ó ń ṣe fún yàn ni. Hallelujah. Ohun tí èèyàn ní láyé yìí ó ń ṣe fún yàn ni. Òótọ́ dì ní gbé ni pé put the word. Ẹni tó fi nǹkan lẹ̀ fáwọn ọmọ ẹ̀. A blessed man ló máa fò nǹkan lẹ̀ fún àwọn ọmọ. Kò ṣe pé kò fi gbèsè lẹ̀ nípa. Ẹ bá ń lọ nínú àkáǹtì dádì o. Rẹ́ẹ̀dì ló wà ń bẹ̀. Bẹ́ẹ̀ni ò support yẹn. A good one will leave inheritance for his children. Ntọ́mọ ó jogún bá. So you are working for someone. That's why you enjoy yourself. Jẹ́lé díẹ̀ tí ó lè jẹ́. Torí yòókù ò fílẹ̀ fún wọn. Hallelujah. Bẹ́ẹ̀ ni. Ohun tó rò kò gbúdọ̀ bá ohun tó rò jẹ́. Ó rò pé kò ṣoko oníwèé ìgbélu lọ́dún yìí. Kò gbúdọ̀ bàjẹ́ Olódùmarè. Ó rò pé kí iṣẹ́ yẹn kó bọ́ sí ohun tó rò nìyẹn. Ó rò pé máa ń lọ ara mi pé dáadáa àìsàn gbúdọ̀ bàjẹ́. Gbà míì tí nǹkan tí òòrò bá dé àgbà kan tí èèyàn rò sọnù. Ẹ fi yẹn lẹ́nu ẹ̀jẹ̀ sọ̀rọ̀ wílẹ̀ ń sọ àdúgbò ń gbádùn. Ẹ bá mi ọ̀rọ̀ ṣẹ́kẹ̀ ọ̀rọ̀ ṣẹ́ báwo ẹ̀jẹ̀ jẹ́ kí n jẹ́ yanjú eléyìí náà. Ìgbà tó òòrò wọlé wá nù tó òòrò wọlé wá eléyìí sí ìrànlọ́ Olúwa gbé sápá kan. Apá kan rẹ̀ á gbé sí. Mo ní kó gbàdúrà sẹ́. Ọlọ́run tó pọ̀ nípa àtàgbára. Ohun tí ń rò láyé o kò gbúdọ̀ wọlé tọ̀ mí. Ẹ wo ohun tí ń rò kò gbúdọ̀ bá ohun tí mò ń rò jẹ́ fún oore láyé. Ẹni ó gbọ́n yí dànù. Àbáyẹn sọ́dọ̀ fún lórí ayé mi. Ó yá. Ọlọ́run gbàdúrà orúkọ Jésù dáadáa. Ràpátá kàtàkàtàkàtà. Màṣọ́ndó rabakàtà. Orúkọ Jésù. Ó yá. Ohun tí ń rò sẹ́ kò gbúdọ̀ bá ohun tí mò ń rò jẹ́ o. Olódùmarè sẹ́. Orúkọ Jésù. Oore tí mò ń rò láyé mi. Òun láti ìtẹ̀síwájú ayé mi o. Rí kàpà kò gbúdọ̀ bàjẹ́. Ní orúkọ Jésù. Àṣeyọrí mi o kò gbúdọ̀ bàjẹ́. Ìwé ìgbélú mi lọ́dún yìí kò gbúdọ̀ bàjẹ́. Ọ̀nà mi ò gbúdọ̀ dàrú. Ó yá orúkọ Jésù. Ìkàtàyàbà. Ilé mi ò gbúdọ̀ sọnù. Ó yá. Ní orúkọ Jésù. Àìsàn ò gbúdọ̀ wọlé tọ̀ mí wá. Ó yá orúkọ Jésù. Àní ohun tó rò yẹn kò gbúdọ̀ wọlé tọ̀ wá. Rí kàtàkétele kàbà. Ohun bí kò gbúdọ̀ wọlé tọ̀ ayé rẹ wá. Ọ̀nà mi ò gbúdọ̀ dàrú bàbá. Iṣẹ́ mi ò gbúdọ̀ yí dànù. Ó yá. Ojú ò gbúdọ̀ tì mí. Mi ò gbúdọ̀ mọ́fọ́nú ayé.
ní orúkọ Jésù ayé ò gbúdọ̀ kẹ́gàn mi ì gbúdọ̀ sọnù tèmi ò gbúdọ̀ bàjẹ́ gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa orúkọ Jésù dáadáa àdúrà tí wọ́n gbà pé Olúwa kó Ọlọ́run kó fi ọkàn rẹ balẹ̀ ẹni tó rówó ná tó ríṣẹ́ ṣe tó ń ṣe dáadáa okay. Hallelujah. I'll try. Okay. I'll try. I don't know what I'm doing. Mama is there today to do. I think the only thing I'm working on the I think I have some that will volunteer to interpret, but the only issue is that the network is not yet. The network is not yet right now. See, I'm working on it so they can. If I'm saying Yoruba, somebody interprets so we can. But I think it's the software or something like that, or the distance. But I will try my best a little bit. Eka porúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ ní pàtàgbára. Ohun tí mi rò láyé. Sometimes you have a good thought towards your life. Things that you don't think of that should not destroy the one that you are thinking of. If I'm right, your plan, what you don't plan for, should not destroy your plan. I want you to lift your voice and talk to God. That very thing that you don't plan for should not come your way. There are many things that come to people's way that they don't plan for. I don't plan for it. And that thing will just show up in their life. I want to begin to lift your voice and pray. But everything that you don't plan for, you are thinking to move forward, to marry this year, or to have children. That very thing that you don't plan for should not destroy it. Lift your voice and begin to pray. Porúkọ Jésù dáadáa, ohun tí o rò yẹn kò gbúdọ̀ bàjẹ́ o. Ní orúkọ Jésù, ohun tí mo rò yẹn kò gbúdọ̀ bàjẹ́. That very thing that you are thinking of kò gbúdọ̀ bàjẹ́. That good thing for yourself, that good thing to move forward, láti tẹ̀síwájú, láti ṣe oríire, láti ṣe that good things for your life. Ohun tó rò fún ayé rẹ, to move forward, to do good, to do great. Ní orúkọ Jésù, ó yá kò gbúdọ̀ bàjẹ́. Nukatayabo, my success will not be destroyed. Rekatayabo, my fulfillment this year. Is that not what you are thinking of? To move forward, to do better. The Lord should position you in the name of Jesus. Kò gbúdọ̀ bàjẹ́, kí ayọ̀ mi kó dalẹ̀. Ropataya, le predo to telekata. Oya. Makunda liabakapiro. Lift your voice and pray. Porúkọ Jésù dada. I said lift your voice and talk to God. Dikayabo, my plan will not be destroyed. Gbogbo èròǹgbà mi kò gbúdọ̀ bàjẹ́ o. Fún ìráyé, Rikata, Sotoria. In Jesus' name, we pray. Lift your voice and talk to God. Every hand of delay, ọwọ́ ìdádúró, ó yá kúrò lórí ọ̀rọ̀ mi. Every hand of delay, every hand of delay, ọwọ́ tó ń dá ayé ẹni dúró. That hand of delay, ó yá sọnù lórí ìrìn àjò mi. The things that you're supposed to do in a year, you are still looking for it 2 years, 3 years. Every hand of delay, what in that hand of delay. Even I was listening to a gentleman, and also he's the Western world, he's the Western man, and also I was listening to just a lecture, just to have the perspectives of the way we think just in Africa. That also people believe truly is the scripture, whether it's Africa or scripture is scripture. You're alone, and there's no Satan of Africa, there is no Satan of Western world, but they operate in different ways. Kò sí èṣù Nigeria, kò sí èṣù America,
is one devil. There's no devil of London, but they operate in a different way. Hallelujah. But they operate in a different ways, but to achieve the same thing. They should operate in a different ways to achieve the same thing. Èṣù á ṣe lọ́nà kan bó ṣe máa ṣe l'Áfíríkà kọ́ ló máa ṣe l'Amẹ́ríkà. Ṣùgbọ́n one target náà ni, just one aim. They are going from one aim: to steal, to kill, and to destroy. Láti wọlé èèyàn, to enter a house and destroy the house, whether in Africa or in America, in anywhere all over the world. But they will operate it in a different way. For them also able to know what is around you, the territorial spirit. You must know what is operating around your life, so you know how to fight the battle. In Africa, wọ́n lè pè yàn pa kó kú. L'Amẹ́ríkà, wọ́n fi bọn yanjú ẹni. Hallelujah. It's the same thing. Kò sí yàtọ̀ ńbẹ̀, ẹ̀ tó fi bọn pa àtẹ̀ntí àjẹwó jẹ. The same thing náà ni, wọ́n ṣàkú náà ni. Ẹ̀ tó sa ayé rẹ̀ jẹ́ rárá, tó fi drọ́ọ̀gì bà ayé rẹ̀ jẹ́. Tó mu drọ́ọ̀gì tó ní nǹkan kan mọ́. That, smoking weed, smoking drugs, and have nothing. Àtẹ̀tọ́ gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀ tán sọ di nǹkan mí ní Nàìjíríà. Kò sí yàtọ̀, iṣẹ́ ti ṣe nù. Ẹlòmí drug ni ó mu, táyé rẹ̀ ó bàjẹ́ tí ò ní nǹkan kan mọ́. That everything, no life anymore. It's the same mission. It's the same mission, but operate in a different way. And don't tell me also they don't have voodoo too. They have voodoo. Hallelujah. Èṣù náà, àwọn náà ní tiwọn náà, but they operate in a different way. I want you to lift your voice and pray. Tell the Lord should destroy it. Every hand of delay, ọwọ́ ìfàsẹ́yìn, gbogbo ọwọ́ ìjákulẹ̀. Every hand of disappointment, ọwọ́ ìjákulẹ̀. Ẹ pọ̀ Jésù mi tẹ́ wá sẹ́. Lórí ayé mi, lórí dọ́kúmẹ̀ntì tí mo gbé dání yìí. Rokatayabakapai, Sodiakaya, ọwọ́ ìjákulẹ̀. Upon this document, upon my life, ọwọ́ ìjákulẹ̀. Every hand of delay, every hand of disappointment, ọwọ́ ìjákulẹ̀. Oya. Àkókò ti tó, rúpatakaba. Oya pòórá lórí ayé mi. Disappear and return no more. Porúkọ Jésù, ọwọ́ ìjákulẹ̀. Oya. Every hand of delay, every hand of disappointment. Ẹ porúkọ Jésù. Oya. Ẹ gbàdúrà ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ọwọ́ ìjákulẹ̀. Every hand of disappointment. Porúkọ Jésù dáadáa. Me kọ́ni abakuntariabo. Me sondorobo chigaba. Ẹ gbàdúrà ọwọ́ ìjákulẹ̀. Every hand of disappointment. Porúkọ Jésù ẹbí tó wà sẹ́. Ripatekelebo sikelebo. Porúkọ Jésù. Every hand of disappointment in my life. Ọwọ́ ìjákulẹ̀. Oya pòórá. Oya pòórá. Oya pòórá. Oya pòórá. Lift your voice and pray. Every hand of disappointment. Ọwọ́ ìjákulẹ̀. In Jesus' name, we pray. Ọwọ́ ìjákulẹ̀. Oya parẹ́ lórí dọ́kúmẹ̀ntì mi yìí. Kí ni ń jẹ́ ìjákulẹ̀? What is disappointment? Disappointment, you have aim to do one thing. They said they're going to give to me. They said I should come back tomorrow. Wọ́n ní kí n padà wá. They said I should come back. Wọ́n ní kó padà wá lọ́la. And you are there, you show up. Oh, my sister, come back again. I think that thing is another thing again. It's another story again. Ìjákulẹ̀ no. And for them telling you to come back, your mind is on it. Okay, to one better. Mo ń lọ wọn náà máa fún mi lẹ́nu ìlú ní máa gbà. Wọ́n sọ fún mi pé in about 2 months. Lawyer sọ pé in about 2 months time, gbogbo àti bọ́sì. They say to you in about 2 months, the lawyer is telling you in about 2 months time, everything is okay. In about so time, màá ti wà lórílẹ̀-èdè báyìí, màá ti nílé, and tó ṣẹlẹ̀ ìjákulẹ̀ náà. And every hand of delay, ìfàsẹ́yìn, you trying, but it's not working. It's supposed to happen this year. It's not happened this year. No, lórúkọ Jésù kò ní jẹ́ tiyín. It's supposed to happen last year.
And now you know another year. It's going to happen for you this year. Hallelujah. Every hand of delay and every hand of disappointment. Lord, document upon my life, every hand of disappointment, every hand of delay. You the spirit. You this power of disappointment, of katayaba, of delay. Ní orúkọ Jésù, ó yẹ pòórá, disappear, destroy, disappear. I hope you are praying. Lift your voice and begin to pray. Rokatayabagaba, rosototoleketelebo. Lift your voice to God. Every hand of disappointment, every hand of failure upon my life. Porúkọ Jésù, rikatondelebokontokaya. Lift your voice to God. Every hand of disappointment concerning my life, concerning my journey, makatayaba, rosotoleketelebo, makondeleba kepirosaya. Lift your voice and pray. Oh yeah. Oh ijakule. The hand of disappointment, every hand of delay. Lift your voice and pray. Lift your voice to God. Ẹgbọ́ ọ̀rọ̀ Olúwa, ìjákulẹ̀ lórí ọ̀rọ̀ mi. Ẹgbọ́ ọ̀rọ̀ Olúwa, ìjákulẹ̀ lórí ayé àwọn ọmọ mi gbogbo. Ní orúkọ Jésù, ó yẹ gbiná sọnù. Disappear. Lift your voice and pray. Ikatayabo, let failure, let disappointment, let stagnancy, in the name of Jesus, disappear. Every territorial spirit, gbogbo ẹ̀mí àti iṣẹ́ ní agbègbè ayé mi, ayabayaba, rambelekete, losotolikada, in this city, in this country, over my life, masotolikata, porúkọ Jésù, gbogbo ẹ̀mí ìjákulẹ̀, ní orúkọ Jésù, gbogbo ẹ̀mí ìfàsẹ́yìn, every hand of disappointment, every hand of delay in my life, wo ẹ̀mí ìjákulẹ̀, ní orúkọ Jésù, lórí ọ̀rọ̀ ayé mi, gbọ́ àdúrà, lórúkọ Jésù Kristi, Olúwa wa, ẹ porúkọ Jésù, Ọlọ́run ṣe ogun ẹ náà fún mi, ogun tó lówó ò ní gbà yìí, Lord give me this victory, Lord give me this very victory. The Lord is not there to suffer you. Ọlọ́run ò dé láti wá jẹun yá. Ìwọ ló kọ Ọlọ́run kó má fún ẹ ń wè. What is God's business for you not to have paper? He owns the land. It's not his business. Why he don't want to give to you? When your mind is right with him. Why not? God don't live in the house. Why? You are the one that's supposed to live in the house. He don't live there. So but he has it. So why is God is not going to give to you? Why? When your heart is right, God don't need the car. Hallelujah. He don't need it. We say God need a car. He need it for somebody, not him. It's bigger than the car. You need it. So, but he has it. So why is not going to give to you? Gbogbo agbára dín lọ́wọ́, gbogbo agbára dín lọ́wọ́ tí ò fẹ́ kí ọkàn mi balẹ̀. That every power that don't want to have a peace of mind, a rest of mind. Gbogbo agbára tí ń fi ìpayà bá ọkàn mi. Gbogbo agbára tí ń fi ìpayà bá ìrìn àjò ayé mi. Gbogbo agbára tí ń fi ìpayà mú ọkàn mi. Every power that don't want to have a peace of mind, a rest of mind. Gbogbo agbára tí ò fẹ́ kí ọkàn rẹ balẹ̀ ní orúkọ Jésù, gbogbo agbára náà ẹ pòórá. Olúwa fi ọkàn mi balẹ̀. Lord, give me the peace of mind, give me the rest of mind concerning my papers, concerning my life, concerning my children. Olúwa fi ọkàn mi balẹ̀. Ẹ porúkọ Jésù. Oya. Lift your voice and pray. The Lord God of heaven to give you that peace of mind. In the name of Jesus, the Lord God of heaven to give you that rest of mind. Oh yeah. Can somebody lift your voice and pray? Every power, every spirit that trouble your mind, that trouble your life, gbogbo ẹ̀mí ní orúkọ Jésù, èyí tí ò fẹ́ kí ọkàn mi balẹ̀. Ní orúkọ Jésù, gbogbo agbára tí ń dààmú ọkàn mi. Oh yeah. Gbọ́ àdúrà orúkọ Jésù Kristi, Olúwa wa, in Jesus' name. We pray. Wá múnú mi dùn, Ọlọ́run gbogbo àgbáyé. Wá pa mí lẹ́rìn,
wá polongo ara rẹ nínú ọdún yìí o. Bàbá ṣe mí lóore pàtàkì. Èyí ni mo fẹ́, Jésù wá ṣe fún mi. For those that don't understand what I'm talking about, that God should make you happy. The Lord should make you happy in this year. That what you need, the Lord should grant you. Amúnú mi dùn, Ọlọ́run gbogbo àgbáyé. Apanilẹ́rìn, apolongo ara rẹ̀. Nínú ọdún yìí o, wá pè mí lóore pàtàkì. Èyí mo fẹ́, Jésù wá ṣe fún mi. Óyá óyá wá, múnú mi dùn, Ọlọ́run gbogbo àgbáyé. Óyá óyá, apanilẹ́rìn, apolongo ara rẹ̀. Óyá óyá, nínú ọdún yìí o, wá ṣe mí lóore pàtàkì. Èyí ni mo fẹ́, Jésù wá ṣe fún mi. Óyá, let God surprise you. That the God should open, that God should make a way. That Lord should pour His blessing upon your life. Óyá óyá o, óyá óyá, Olódùmarè ńlá, oníwàánu ọ̀nà mìíràn, Ọlọ́run gbogbo àgbáyé. Apanilẹ́rìn, apolongo ara rẹ̀. Nínú ọdún yìí o, wá ṣe mí lóore pàtàkì. Èyí ni mo fẹ́, Jésù wá ṣe fún mi. Óyá óyá o, wá múnú mi dùn, Ọlọ́run gbogbo àgbáyé. Apanilẹ́rìn, apolongo ara rẹ̀. Nínú ọdún yìí o, wá ṣe mí lóore pàtàkì. Èyí ni mo fẹ́, Jésù wá ṣe fún mi. Óyá óyá o, Ọlọ́run mi. Let God do it in this year. Let God open the door for you. Let God make a way for your life. Let something great come your way. Let your doors open for great things in life. Let your door open for fulfillment. Óyá óyá, amúnú mi dùn, Ọlọ́run gbogbo àgbáyé. Apanilẹ́rìn, apolongo ara rẹ̀. Nínú ọdún yìí o, wá ṣe mí lóore pàtàkì. Èyí ni mo fẹ́, Jésù wá ṣe fún mi. Óyá óyá wá, Ọlọ́run gbogbo àgbáyé. Apanilẹ́rìn, apolongo ara rẹ̀. Nínú ọdún yìí o, wá ṣe mí lóore pàtàkì. Èyí ni mo fẹ́, Jésù wá ṣe fún mi. Óyá óyá, èyí ni mo fẹ́, Jésù wá. Let God do it this year. Èyí ni mo fẹ́, Jésù wá ṣe fún mi. Ẹ porúkọ Jésù. Olúwa fi ọ̀nà ayé mi hàn mí. Olúwa mú mi mọ̀nà. Lord, show me the way. Ọ̀nà tí ń rìn. Olúwa fi mí mọ̀nà lónìí. Ask the Lord to show you the way. Truly Jesus Christ declared, I am the way and the truth and the life. Jesus sọ pé òun ní ọ̀nà. Olúwa fi mí mọ̀nà. Ọ̀nà àṣeyọrí tí ẹ bá mọ̀nà ní débẹ̀. Tí a fẹ́ lọ, because if you are going somewhere now, ẹni tó mọ̀nà aṣáájú ẹni tí ó mọ̀nà débẹ̀.
Well, please, I'm looking for number 10. I'm looking for street something. And tó mọ̀ náà kàn lọ ní tiẹ̀ ó ń ya lọ ní kó tó àwa ti dé bí o Olúwa fi mí mọ̀nà. Let God show you the way. And tó mọ̀nà ló mọ̀nà o. Orúkọ Jésù, Olúwa fi ayé mi mọ̀nà. Ẹni tẹ́jọ́ wà lẹ́nu iṣẹ́ wà á kẹ́rì pé wọ́n ń ṣe pé wọ́n jalè and things is working well for them. Torí wọ́n mọ̀nà ni. Olúwa fi mí mọ̀nà lórílẹ̀‐èdè yìí kí má bàa jìyà. Let God show you. Gbogbo agbára tí ń di ojú mi, ojú ọ̀nà mi. Every power blocking my way. Olúwa fi mí mọ̀nà ní ọdún yìí. My side, ó dá kémi náà máa ṣe láyé. Ask the Lord to show you that way. Olúwa fi ayé mi mọ̀nà. Somebody lift a voice and pray. Orokataya bakantelia. Malombrado shiketeleboke perada. Porúkọ Jésù, the Lord should show you the way. Olúwa fi mí mọ̀nà. Olúwa fi ayé mi mọ̀nà. Síbi àṣeyọrí lẹ́nu iṣẹ́ tí mò ń wá. Ask the Lord to show you the way. Gbogbo agbára tí ń dí ọ̀nà rẹ̀ mọ́ mi. Ní orúkọ Jésù. Gbogbo agbára tí ń sọ ọ̀nà rẹ̀ dá sánmọ́ mi lọ́wọ́. Ask the Lord to show you the way. Somebody pray and talk to God. Lánàá kó gbàdúrà kó bọ́lọ́run sọ̀rọ̀. Kọ́lọ́run kó fi ayé rẹ̀ mọ̀nà. Olúwa fi ayé mi mọ̀nà. Síbi àṣeyọrí láyé. Olúwa fi ayé mi mọ̀nà. Olúwa fi ìrìn àjò mi mọ̀nà. Orúkọ Jésù. Olúwa fi iṣẹ́ mi mọ̀nà. Somebody pray. Somebody lift your voice. The Lord God of heaven to lead you. Olúwa fi mi mọ̀nà. Olúwa fi ìrìn àjò mi mọ̀nà. Oya. Ruka takapakapa. Má jẹ́ n ṣìrìn. Má jẹ́ n wà ń bẹ̀ ṣá. Don't let me be Rika just like that. Ruka kapa. Don't let me just be Rika. Show me. Oya. Amala lanu ko gbàdúrà. Rikata osata. Oya. Masoto tolikaba. Porúkọ Jésù. Olúwa fi mí mọ̀nà. Olúwa fi mí mọ̀nà. Olúwa fi mí mọ̀nà. Olúwa fi mí mọ̀nà. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Gbàdúrà kọ́lọ́run kó fi ayé rẹ mọ̀nà. Ó dẹ̀ kó mọ bí ayọ̀ rẹ ṣẹ́. Ní orúkọ Jésù. Ó dẹ̀ kọ́lọ́run kó mú ọmọ náà bí àìṣeyọrí rẹ. Ní orúkọ Jésù. That Lord should show you the way. Ẹ̀yin ogun ọ̀run o. Nínú oṣù yìí ni o. Nínú ọdún yìí ni o. Ní orúkọ Jésù. Ẹ fi mí mọ̀nà nú ayé yìí. Ẹ má jẹ́ n ṣìṣe. Ẹ má jẹ́ n ṣìrìn. Ẹ má jẹ́ n dààmú. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá jẹ́ ká padà sínú àdúrà yẹn. Olúwa fi ọkàn mi balẹ̀. Mo mọ̀ pé Ọlọ́run fẹ́ ṣe fún ẹnìkan ló fi ní ká gbàdúrà yẹn. I know God want to do it for you. Lórí dọ́kúmẹ́ǹtì yìí, you have your document in your hand. I don't know what kind of document you have. Olúwa fi ọkàn mi balẹ̀. Olúwa fi ọkàn mi balẹ̀. Dọ́kúmẹ́ǹtì yẹn kò ní dòfo mẹ́ lọ́wọ́ ayé. Agbára tó sọ dòfo mẹ́ lọ́wọ́. Ẹnìkan dọ́kúmẹ́ǹtì tó wà lọ́wọ́ ẹ̀ yẹn. Agbára tó sọ dọ́kúmẹ́ǹtì yẹn dòfo. That document in your hand. Document tó gbé dání yẹn. Káyé ti sọ di òfo mẹ́ lọ́wọ́. Agbára jíǹde kó sọ di ààyè. Agbára jíǹde kó sọ dọ́kúmẹ́ǹtì yẹn di ààyè. Gbogbo wọn ẹni bí tó bàjẹ́ òun náà kó dòfo. Dọ́kúmẹ́ǹtì ọ̀pọ̀lọpọ̀ gbé nǹkan dání. Òròfó ló gbé dání o. Kọ́lọ́run kó gbà kó bẹ́ẹ̀ ni. Every document that satanic power has ministered to, today let God reverse it. Whatever certificate in your hand that's supposed to be working for you and is not working for you, let God break that yoke in your life. Let God break that yoke in your life. Oh, what am I saying here? Back to the spiritual world and the physical world. Yes. Like the enemy also is the Western person. See, as we are physical in the world, also we are in the physical world like this, and also we are also in the spiritual world. A spiritual world that is so real that you can touch your house. Also spiritual world around you. There's a spiritual world around us that you don't see. And the spiritual world that you don't see control the one physical.
The spiritual world is the one determining the physical. That's why you need to overcome in the spirit. So láti ṣẹ́gun nínú ẹ̀mí. Spiritual world lójú àwọn méjèèjì ló ń ṣẹlẹ̀, méjèèjì la wà nú ẹ̀. We are both in it, the spiritual world and also in the physical world. We are both in it. Àwa nú ẹ̀, àjọ wà nú ẹ̀ báyìí. Tọ́lọ́run bá ṣe lójú kókó rí nǹkan tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ dẹ̀. But you know, the Bible, bẹ́ẹ̀ náà sọ. Mi sọ pé èèyàn kì í bẹ́ẹ̀ pé áńgẹ́lì Olúwa yí àwọn tó bẹ̀rù rẹ̀ ká. Do you see the angel physically? When you look at the scripture very well, we don't see the angel physically like this. Áńgẹ́lì lójú kò sí pálọ̀ yẹn o. Ta ló wà lórí tébù yẹn? Láì ṣe Ákábì. Those that understand that. Those that understand the Akabi that I say, they understand what I'm talking about. This angel lójú kò sí pálọ̀ yẹn o. Láì ṣe yẹn. So, but the Bible testifies the angels of the Lord encamp around those that fear Him. But you don't see the angel physically, but they are around you at all time. They are around your life. Except God wants to take you further to have the experience. Hallelujah. But you are in the world every time. But you are around you. The same thing in life. When you want to be documented, that document your hand. I'm not talking to everybody. Kí document yẹn kó ṣiṣẹ́ fún ẹni. Ẹnìkan náà agbára tó fẹ́ gba bàtà lẹ́sẹ̀. Agbára tó fẹ́ gba yẹn bẹ̀ sí mo fẹ́ mi wò obìnrin agbára tó fẹ́ gba bàtà ìtúbẹ̀rẹ̀ sọ ní bàtà yìí rere. Anyone that want to rob you of your testimony, lórúkọ Jésù gbagba tó fẹ́ gba bàtà lẹ́sẹ̀ igbe àbú ẹ, your gospel, whatever thing, the Lord will destroy them in Jesus' name. Bàtà ẹsẹ̀ ò ní jábọ́, bàtà ẹsẹ̀ ò ní sọnù, bàtà ẹsẹ̀ ó fẹ́ dàbí bàtà grey, kò ní jábọ́, kò sì ní sọnù. Ẹnikẹ́ni tó fẹ́ bọ́ bàtà lẹ́sẹ̀ lórúkọ Jésù kí Ọlọ́run kó ṣẹ́gun wọn. Ẹ porúkọ Jésù, lift your voice and pray. My Father, Lord, let there be a life upon this document. Fi ọkàn mi balẹ̀. Give me the peace of mind. Give me the rest of mind. Gbogbo agbára tó ń gbé ọkàn mi sókè. Gbogbo agbára tí ò fẹ́ kí ọkàn mi balẹ̀. Lórí ọmọ o. Gbogbo agbára tí ń dààmú ìrìn àjò ayé mi. Gbogbo agbára tí ń dààmú mi tí ò fẹ́ kọ́kàn balẹ̀. Àgbà tó wọ ẹgbẹ́ ẹ tán. You look at your mate. My God. It's true. It's bound to happen. The only thing that is, as a child of God, you don't jealous. But it's about to think when people are doing good and when you are not, you feel somehow, somebody and I'm walking. You see people coming after you to the country and they're telling you, oh, we have our papers. Today you're going to have something in your mind. My God. But you don't jealous as a child of God. You don't have hatred towards them. But you feel concerned about your own. Báwo la yé tèmi náà wá ṣe báyìí? Àwọn tó dé lẹ́yìn mi rèé. Gbogbo agbára tó fẹ́ kọ́kàn mi balẹ̀. Gbogbo agbára tó fi òpòrúurú jà lọ́kàn. Messiah, the power that troubled my life. Gbogbo agbára tó fi òpòrúurú jà ọkàn rẹ. Ní orúkọ Jésù. Gbogbo agbára tí ń gbé àyà rẹ sókè. Makaria, wàhídà káríà bàkó tàríà. Olúwa fi ọkàn mi balẹ̀. Ọkàn mi yóò balẹ̀. Ìtura wọnú ayé mi lọ. Masida bakandili boko pure side. Orúkọ Jésù dáadáa. Ó ní kí ìtura kó wọnú ayé rẹ lọ ní. The Lord should give you peace of mind concerning your moving forward. The Lord should give you rest of mind concerning your going higher. In the name of Jesus. Olé mi yìí. Olúwa fọkàn mi balẹ̀. Ó yá. Gbogbo agbára tí ń dààmú ọkàn mi. Gbogbo agbára apanilójú. Gbogbo agbára dààmú ẹni. Ní orúkọ Jésù.
ni katayawa wa katidea mastando robo kapira la tondia le kotoria porúkọ Jésù dada oya gbogbo agbá tó ń dààmú ọkàn mi, every power that trouble your mind, that trouble your life, that don't want you to have a peace of mind, in the name of Jesus oya dua lórúkọ Jésù Kristi Olúwa wa. Tí nǹkan bá ń dààmú ọkàn yẹn tí ó bá ṣọ́ra á di nǹkan mọ́lú ẹ̀ lọ́wọ́. If something trouble your mind and if that thing is not taken care of at any time or quickly, it will turn to something else. With ẹlòmíì nǹkan kan ló ń wá tí nǹkan míì di nǹkan mọ́ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, I've seen it that someone is praying for certain things, believing God, looking for something to achieve certain thing, and that thing turn to something into their life. Ìrònú wọlé, èmi nìkan láàrin gbogbo wọn, thinking all the time, and that thinking put the person into something else in life. Hallelujah. Ìrònú ó tún gba nǹkan sọnù. When you don't have a peace of mind, my papers, oh my God. Now you hear the news, your mind is up. One bọ̀, you wake up in the morning, your children are crying, you don't have anything to give to them. Your mind, there's no peace of mind. And people are calling you, hello, when are you going to give us? They don't understand. This one call. Hallelujah. They're telling you, come and do something at home. You don't know more. Hallelujah. Olúwa kó fi ọkàn rẹ balẹ̀. Only you say the peace I give unto you, not as the world give it. Olúwa fi ọkàn mi balẹ̀. Ọ̀rọ̀ mi yóò ní ìyanjú. Ẹ porúkọ Jésù. Iṣẹ́ yóò gbọ́dọ̀ dààmú mi o. Rókàtà àrọ́mọ bí ògùn ìgbọ́dọ̀ dààmú. I don't know that thing that been troubling your mind. Èmi ò mọ̀ tó ọkàn rẹ ti ń pòrúurú. Porúkọ Jésù mo bọ́ ọ sọ́rọ́ ni. Ó yá give me the peace of mind concerning my papers, concerning my moving forward, concerning my journey in this land, concerning my marriage. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ fi ọkàn mi balẹ̀. Ọkàn mi ò gbọ́dọ̀ pòrúurú mọ́. Mi ò gbọ́dọ̀ dààmú. Ọkàn mi ò gbọ́dọ̀ dààmú mọ́. Ó yá. Hai, Masaida, Wali Kide Bakaria, Senderi Akundaya. Ó yá gbàdúrà. Lift your voice and pray. The Lord God of heaven to give you that peace of mind. Ẹ fọkàn mi balẹ̀. Ẹ̀yin ogun ọ̀run o, Masidaba, Wa ila Kataya, Repatoria-bo. Ó yá gbàdúrà. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa ogun ọ̀run o, ẹ wá gbé mi níjà o. Ogun ọ̀run, ẹ wá gbé mi níjà o. Ogun ọ̀run, ẹ wá gbé mi níjà o. What am I saying? Ogun ọ̀run, ẹ wá gbé mi níjà o. Ogun ọ̀run, ẹ wá gbé mi níjà o. That the host of heaven will fight for you.
Is it today I was just scrolling through the Facebook or something like that, and I came across somebody. I don't know whether you know about it, and it's not a new thing. Not the man I'm condemning. I'm not condemning the man, but truly I can say it's a bad thing. And to someone that can kill others for anything. Why? What can you kill any to you? So what how far can you go? See, people are going far to the extent of killing somebody. How far can you yourself, can you go? If people can go too far, láti mú ọmọ ẹnìkejì kan tó mú ọmọ tó yọ fún ẹ tó yọ ẹ̀dọ̀ rẹ̀ jáde láì ṣe wúrẹ́. How far can you yourself go? See how people are going. How far some people are going to the extent of killing others to solve their problem. Ìbí ṣòro ló fẹ́ gbà tí ò ń ṣe màlúù tó fẹ́ rọ́ jẹ. Ìgbà tó paná ó lọ jùgbó náà ni kò jẹ́ náà. Ó lọ bẹ́rẹ̀ sí gbó ni. So it's not like something to ebi pa ọmọ èèyàn ló dúró yìí. Ogun ti ṣẹlẹ̀ rí wọ́n jẹ́rí. Bẹ́ẹ̀ ni. But it's not to solve the own problem. Tó fẹ́ yanjú ìṣòro ayé ara rẹ̀ lówó. Ọ̀rọ̀ láti níyanjú náà. Kí ló wo dẹ̀ wo ọmọ ọlọ́mọ fẹ́ gé orí ẹ̀ gé fún ẹ jáde. But how far can you yourself go? See people going too far. Wọ́n ní kó gbàdúrà wo lè gbà. Ó sì dẹ̀ pọ̀ ọmọ ọlọ́mọ. Èwo ló wá fẹ́ ṣe? Bẹ́ẹ̀ ni àwọn kan pa àwọn tó mo jẹ àwọn tó sì Ọlọ́run sì dá wọn náà wọ́n dóde Ọlọ́run dóde wọn. I see how far people going to solve their problem in life. Pé kó ń pọ̀ ọmọ ẹnìkejì ẹ̀ kó ń yọ̀ fún, killing others to solve their problem because ó níṣòro ni náà. Ẹni sọ pé ó níṣòro ẹni ẹ̀rọ pa ó lẹ̀ ti rí èèyàn kan tó lè lò fún ṣòro ẹ o. Máa bọ̀ ó sì gbọ́ bẹ̀rẹ̀ lórí ó tún fún rẹ̀ jáde. Kò dẹ̀rù lẹ́yìn ìgbà tó bá tó á tún lọ jẹun á tún lo àmàlà. Àwọn èèyàn lé á tún jẹun lẹ́yìn ìgbà tó mọ́ ọmọ ẹnìkejì ó dú á tún lọ jẹun náà dẹ̀ tó jẹun. Kàtàkàtàkàtà. That's the heart of man. So wicked. Bẹ́ẹ̀ ni a lọ jẹun á tún ẹjọ́ yá kí ní bá ń rọ àmàlà wa á tún lò. So how far can you go to solve your own problem? You don't have to go far. Just stay with Jesus. That's it. You don't have to go far. Just stay with him. Believe in him. Stay focused on him. Dúró ti Ọlọ́run ni ó tán. Àwọn pẹ́ Ọlọ́run lè pa àwọn pẹ́ náà. Ó láwọn tó dúró Olúwa. Ó sọ fún ẹ pé tó bá dúró Olúwa ni òun ó tú agbára wọn ṣe. Kò sẹ́ni pé dé wéréwéré tó ṣe jáde. Àwọn tó dúró di Olúwa. Those that wait upon the Lord. Dúró di Olúwa ni. Dúró di Olúwa. I'm just telling you. Ìwọ tó ní kó gbàdúrà tó ń pẹ́ ẹ̀mí gbà gángan. Jẹ́. Ẹni tó ń gbà. Ó láti gbà ní ìyẹn gbà ní. Ó lè ṣògùn. Ìwé mi lè ṣe mi ì tẹ̀ ṣe rí. Hallelujah. Mi ì dé Ọlọ́run dẹ̀ débẹ̀. Ayé. Bẹ́ẹ̀ ni mi ò lè ṣògùn. Kí ni a fẹ́ ṣe? Ó lè wo ayé ẹran kó bàjẹ́. You can't just stay and continue looking at your life. Kó bàjẹ́ kó yí dànù bẹ́ẹ̀. Kó yẹ ṣe para rẹ̀ ọ̀run àpáàdì ni. So báwo ló fẹ́ ṣe? Ikú ò ṣe é kú. Ayé ò tún fi é gbé. A ò ní gbà ni. Ọ̀tá ò fẹ́ kó gbé bẹ̀. Ẹ porúkọ Jésù. Olúwa fi ọkàn mi balẹ̀. Gbogbo agbá tí ń dààmú mi lórí dọ́kúmẹ́ǹtì mi. Wẹ́rẹ́ ilé ló fẹ́ kọ́ tó rí kọ́ láyé táyé ò fẹ́ gbélé yẹn lọ́wọ́. Wá ìwé ìgbélu ló fẹ́ gbà. Ayé ò fẹ́ kó gbà á. Kó fẹ́ kí ìrìn àjò ẹ kó múri wá fún ẹ. Kó fẹ́ kó gbalẹ̀ fún ẹ ń bẹ̀. Gbogbo agbákagbá. Ripatoli abakata yabao. Ruseketelebo kapiru saida. Wayaya. Wasida nieri bakunda labo sikelebo. Manyanda laba useketelebo. Ripatali aba. Porúkọ Jésù. The Lord God of heaven must give you peace of mind. Ní orúkọ Jésù. Gbogbo agbá tó dààmú ọkàn mi. Every power. Lójú ọ̀run lójú àlá ni.
Rikata, in my dream, in my life, every power troubling my life, troubling my journey, in the name of Jesus. Gbogbo agbára tí ó fẹ́ kọ́kàn mi balẹ̀ ní orúkọ Jésù, ní àgọ́ ara mi ni, ní orúkọ Jésù, lórí ọmọ mi ni, ní ìrìn àjò ayé mi ni. Gbogbo agbára tí ó fẹ́ kí ọkàn mi balẹ̀, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ó yẹ wọlé ní orúkọ Jésù. Mayakata, rukata, mashata yabo, bua, dua. Lórúkọ Jésù Kristi, Olúwa wa, ẹnìkan gbàdúrà, Olúwa bá mi ṣẹ́gun tí ń bẹnu ilé mi. Ẹ kí n ṣoore ọ̀fẹ́ láìpẹ́. Kí lákòókò wọn? Time ti lọ. I will pray upon the document. And I don't know whether, let's see. So far you have the document, Abi, and you want miracle to happen. Let's see if God say, if I pray now, I say, God continue to pray. On document, I will pray. If God say that is it for today, that is it for it, I don't know. And let's just see. Orúkọ Jésù, Olúwa ṣẹ́ ogun tí ń bẹnu ilé mi. Ogun ìran mi, Olúwa bá mi ṣẹ́. Ẹnìkan gbàdúrà gbé ọwọ́ ọ̀tún yẹn lórí ẹ̀. Olúwa ṣẹ́ ogun. Orúkọ kan mò ń gbọ́ yìí. Olúwa bá ẹ ṣẹ́, Olúwa ṣẹ́. Olúwa ṣẹ́. Orúkọ Jésù dáadáa. Olúwa ṣẹ́ ogun tí ń bẹnu ilé rẹ. Ogun ilé mi, Olúwa bá mi ṣẹ́. The battle in my house, the battle in my family. Ogun ilé mi, Olúwa bá mi ṣẹ́. Ogun ilé mi, Olúwa bá mi ṣẹ́. Ogun ilé mi bá mi ṣẹ́. Ogun ilé mi bá mi ṣẹ́. Ẹnìkan gbàdúrà. Ogun ilé rẹ bá mi ṣẹ́. The battle in your house. Ogun ilé tí ń jà mí. Olúwa bá mi ṣẹ́. Ogun ilé tí ò fẹ́ kí n gbérí. Olúwa bá mi ṣẹ́. Oya. Ai, makali abakapa usata. Oya porúkọ Jésù. Olúwa ṣẹ́ o. Ogun ilé mi, Olúwa ṣẹ́. Let God give you the victory. The battle in your house. The battle in that house. Ní orúkọ Jésù. Ó yẹ gbé ìṣẹ́gun lé mi lọ́wọ́. Ó yẹ fún mi ìṣẹ́gun mi. Give me the victory. Give me that victory. Orúkọ Jésù. Ó yẹ fún mi ní ìṣẹ́gun. Orí ogun tí ń bẹnu lé mi. Ó yẹ gbè mí níjà. Ẹ̀yin ogun ọ̀run. Ó yá. Ẹ gbè mí níjà. Ríkàtà. Masada. Makadiaba. Masotolia. Rípatolia. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa ó fẹ́ dàbí cup. It's like a cup. Bẹ́ẹ̀ pé wọ́n bí omi, bẹ́ẹ̀ pé omi ni. Ṣùgbọ́n ó yẹ kí cup yẹn kún. Ṣùgbọ́n tó fẹ́ kún á tó re, wọ́n á re. You see what am I talking about? Like a cup. The water supposed to fill the cup. Ká ní cup yẹn kó kún. Ṣùgbọ́n wọ́n á tó re kò ní kún. Gbogbo ohun tó yẹ kó tẹ̀ ọ́ lọ́wọ́ táyé òjò ó tẹ̀ ọ́ lọ́wọ́. Gbogbo ohun tó yẹ kó jẹ́ tiẹ̀ táyé ló ti o. Ibi tó yẹ kó dé táyé lọ páwọn ò ní gbà fún ọ kó dé bẹ́ẹ̀, ó ní dé bẹ́ẹ̀. Ohun tó yẹ kó gbéṣe láyé táyé náà ò ní fún ọ ṣe. Gbogbo agbára tó mú làálàá rẹ bọ́ omi. Gbogbo agbára tó mú every power destroying the effort of your life. Your effort to stand, your effort to move forward, your effort to go higher. Gbogbo agbára tí ò fẹ́ kí aago rẹ kó kún àkówá sílẹ̀. Gbogbo agbára tí ń re lulẹ̀. Gbogbo agbára tí ń re ayé rẹ lulẹ̀. Gbogbo nǹkan tí ń jà ológun. Ní orúkọ Jésù. Mayadi abakuntali abakusoto lekata. Metoto likeri bakapiro stekatalia. Ní orúkọ Jésù, gbogbo agbára náà kó bàjẹ́. That power be destroyed. That power be destroyed. That power be destroyed. In the name of Jesus. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹnìkan fẹ́ kó gbàdúrà. Má gbàdúrà lórí dọ́kúmẹ́ntì yẹn ṣàgbọ́. Hold on to that document. Fẹ́ kó kọrin yìí dáadáa. Ẹni tó yẹ kó ṣe ẹ́ lóore kó wá rí ẹ ní àìpẹ́ yìí. Kó dẹ̀ wá ṣe ẹ́ lóore. Kó lóore rẹ rí ọ. Kó ṣe fún ọ. Gbé aláàánú pàfùmàdé fún mi bàbá. Gbé aláàánú dìde fún mi o. Ẹnìkan gbàdúrà o. Ẹni tó ń wò ọ yẹn kó ríre fún ọ. Gbé aláàánú dìde fún mi bàbá.
pé aláàánú fún mi o. Kí n wo wájú, kí n ró lóore, kí n wẹ̀yìn wo, kí n ró lóore, àtọ̀tún àtòsì, jẹ́ kí n bá aláàánú pàdé. Pé aláàánú fún mi o. Óyá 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 o, pé aláàánú fún mi bàbá mi gbọ́. Pé aláàánú fún mi o. Ẹnìkan mò ń gbọ́ rí. Pé aláàánú fún mi bàbá sẹ́. Ẹnu ẹ̀ kó ṣe. Pé aláàánú fún mi o. Óyá óyá o. Kí n wo wájú, kí n ró lóore, kí n wẹ̀yìn wo, kí n ró lóore, àtọ̀tún àtòsì, jẹ́ kí n bá aláàánú pàdé. Bí aláàánú mi ò oníkọ́wọ́ rí. They should locate you. They should find you. Óyá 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 o. Ó dá kan dìde fún ayé rẹ ni mò ń wí. Óyá óyá o. Ire kó jáde fún ayé rẹ. Óyá óyá. Ọwọ́ àdúgbò kan ayé rẹ ló ń sọ. Óyá kí wo wájú, kí ró lóore, kí wẹ̀yìn wo, kí ró lóore, àtọ̀tún àtòsì, jẹ́ kí n bá aláàánú pàdé. Óyá óyá o, pé aláàánú fún mi o. Orílẹ̀-èdè yìí mò ń wí bàbá. Pé aláàánú fún mi bàbá sẹ́. Pé aláàánú dìde fún mi o. Ẹni tí ó kàn ya ayé mi nù. Pé aláàánú dìde fún mi bàbá sẹ́. Ẹni tó fọ̀nà mi. Pé aláàánú dìde fún mi o. Your efforts. Ìwọ wájú, kí ró lóore, kí wẹ̀yìn wo, kí ró lóore, àtọ̀tún àtòsì, jẹ́ kí n bá aláàánú pàdé. Pé aláàánú dìde fún mi o. Óyá óyá o, Olódùmarè ńlá. Let your helpers locate you. Óyá óyá, olórí ẹ wáyé mi rí. Óyá óyá ẹ máa bọ̀ kíákíá. Lórúkọ Jésù. Óyá óyá, ọwọ́ agbára tó kan ayé rẹ mú. Óyá óyá, ọwọ́ ìkà yìí kó kúrò. Bí aláàánú dìde fún mi bàbá sẹ́. Bí aláàánú dìde fún mi o. Ẹnìkan gbọ́, Olúwa fẹ́ ràn án lọ́wọ́. God want to help you. Mo ní ẹnìkan gbọ́. Mo ní Olúwa ọ̀run ó fẹ́ ràn án lọ́wọ́. God of heaven want to help you. Ó sì fẹ́ gbé ẹni yìí kó ràn ẹ́ lọ́wọ́. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ mò ń sọ àfẹ́fẹ́lẹ̀ yìí o. I'm prophesying. Ohun tí ó máa ṣẹlẹ̀ yìí. Ẹni tí ó ràn án lọ́wọ́ kó dìde fún ọ, the one that will help you. Ẹni tó máa ra ayé ẹ lọ́wọ́, the one that will help you. Let it locate you. Ẹnìkan ìrànlọ́wọ́ yóò dìde fún ọ. Ẹnìkan ìrànlọ́wọ́ yóò dìde fún ayé rẹ. Your helpers will locate you. Mo sọ àsọtẹ́lẹ̀ sínú ayé rẹ kí ọ̀rọ̀ yẹn kó sì wá sí ìmúṣẹ bọ̀. I prophesy into your life that the one that will help you. If God want to do something in your life, He has to send somebody to you. Àti dìde ènìyàn, ẹnìkan lọ́nà láti rán sí ẹ. Joseph jáde ó dìde ìlérí ṣẹ́nu ayé rẹ̀. Pharaoh rán sí láyé. Bẹ́ẹ̀ ni, Dáfídì Samuel rán sí. Ó dán kí rán kankan sí ọ fún oore láyé láti dìde. The one that will call you, the one that will help you in every area that you need help. Níbikíbi tó ti ń fẹ́ràn lọ́wọ́, in that city, in that business, in that country, in the name of Jesus, in your education, lẹ́nu ẹ̀kọ́ rẹ ni, lórílẹ̀-èdè yẹn ni, lágbo ara rẹ ni, òrùwàbà ṣékètèlè bùkátà, màwúndà làbàtìkèlè bùkàpọ̀, rùbánúndò kò sàtà, ẹni tí ìran rẹ yóò fi wá sí ìmúṣẹ, ẹni tí Ọlọ́run wọ́n lò tí ìran rẹ yóò fi wá sí ìmúṣẹ.
ẹni tí Ọlọ́run yóò dáwọ́ ọkàn lé tí ìran rẹ yóò fi wá sí ìmúṣẹ ní kíákíá ó yá ní orúkọ Jésù kó wọ orí let it locate you. ọkàn ẹni yẹ kó fà sọ́dọ̀ ẹ wáyà bàgà lítà nàkàtà màrúbà kòtòkòtò ohun tí Ọlọ́run gbé lọ́wọ́ tó kó yẹ kó gbé fún ọ ó yá kó gbé jíṣẹ́ oh makayaba sata all your blessing in the hand of men, all your great things in the hand of men, let them deliver it now. Ó yá kàn fi jíṣẹ́ o ó yá kàn fi jíjẹ́ o ẹni tó lọ ń fàṣeyọrí lọ́wọ́ pé kó gbé lé ọ lọ́wọ́ ní orúkọ Jésù mo ní kàn fi jíṣẹ́ kò ní dànù ẹni tí Ọlọ́run ti bá sọ̀rọ̀ pé kó wá jíṣẹ́ ayọ̀ fún ọ ó yá let them deliver it to you, let them deliver it to you, let them deliver their good news. No more delay, no more deny, no more disappointment in the name of Jesus. Kò gbọdọ̀ sí ìjákulẹ̀ mọ́ lórí ọ̀rọ̀ yẹn ní orúkọ Jésù. Kò gbọdọ̀ sí ìfàsẹ́yìn mọ́ lórí ọ̀rọ̀ yẹn. Àṣeyọrí kó wọlé wá, àtúnṣe kó dé, ìyanu kó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó yá gbé ọwọ́ lé document yẹn, lay that hand on your document. I told us in the morning, everything is document in life. You yourself, you are a document. Hallelujah. Ayé yẹn document ni. Ìgbà tán bí wọ́n document yẹ sósòde. Ìgbà tó lu ẹ̀ ṣe lọ náà, tó lu ẹ̀ má dàgbà, tó lu ẹ̀ náà tún document. Hallelujah. Life is about document. Hallelujah. Whether education, you are looking for a document. Whether car is document, house document. Even though the baby you have document too. Husband document is my husband. What is the evidence? Oh, this is our marriage certificate. Okay. Oh, truly your husband and wife. Document in gbogbo rẹ̀. Èmi wá mele tó wá gbé dání ńbẹ̀. Orúkọ Jésù agbára jíde bá ń dáwọ́lé. Lay your hand upon this document. Ìwọ ìjákulẹ̀ o. Ìwọ ìdènà lórí document yìí. Upon this document, my Father. Mẹ́kò bẹ́ẹ̀ tó fẹ́ bá pàdé lórí ọ̀rọ̀ yìí. God, let there be testimony concerning this document, O God. Ìwọ ló tó fẹ́ ṣe ní o mọ̀. Èmi sọ tèmi jáde ní o. Wáyà gàbá ó sàtàríàdà. Ohun tó sọ fún mi mo sọ. Máa ń nà làbàkó tẹ̀rẹ̀bà. Mẹ́kò fìdí ọ̀rọ̀ agbára rẹ̀ múlẹ̀. Upon every document that needs help. Upon every document that needs help. He said we should come to you. We are here at the day. Makola Basusa. We are by document. Owó àṣeyọrí gbélé. Ìwé ìkó mú nǹkan jáde fún ọ. Gbogbo ìjákulẹ̀ gbogbo ẹ̀ tá lè gba document lọ́wọ́. Tá lè gba document tá gbé pandalé lọ́wọ́. Gbogbo àgbà tó ní document ò ní ṣiṣẹ́ fún ọ. Every power that declare that this document will not work for you, today will destroy that power. Gbogbo àgbà tó ní document tó gbé dání kò ní ṣe nǹkan fún ẹ. Ní orúkọ Jésù, gbogbo ohun yẹn lórí document yẹn kó bàjẹ́. Document yẹn kó múre jáde wá. Let that document bring good things to you. Bring great things for your life. In the name of Jesus. Let that document bring great things for you. Kó múre jáde. Olúwa mercy. Olúwa mercy. Olúwa mercy. Agbára jíde kó wọnú document yẹn lọ. Agbára ṣíọrí kó wọnú document yẹn lọ. Ìrànlọ́wọ́ kó wọnú document yẹn lọ. May you receive help. In the name of Jesus. I decree delay vanish upon that document. Gbogbo ẹ̀ tó bá ti rí document yẹn lọ́wọ́ ẹ̀. Ibikíbi tó bá nà sí. Ìyanu kó ṣẹlẹ̀ ńbẹ̀. Wherever you put that document. In the name of Jesus. Anything that you apply for concerning that document. My Father. Let there be miracle. Let there be miracle. Let God break the yoke. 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 Let God break that yoke. Day of delay upon that document. Gbogbo ìjákulẹ̀ lórí document yẹn ní orúkọ Jésù. Gbogbo ìta ti porúkọ rẹ̀ ìlànà forúkọ ẹlòmíì sí ní orúkọ Jésù ló document ọ̀gbẹ́ lọ́wọ́ ní orúkọ Jésù. Let God Jehovah give you your right and give it back to you in the name of Jesus. Gbogbo ìta ti pàrọ̀ orúkọ rẹ̀ ló document ọ̀gbẹ́ sọ́wọ́ tó ẹ̀ pé orúkọ ẹlòmíì ló wà ń bẹ̀ ní orúkọ Jésù. Oya. Makoliaba. Mesonde lebo kapiro. Rikadanya bagaya. Tekete. Kata. Ní orúkọ Jésù. Bóyá ti pàrọ̀ orúkọ rẹ̀. Tàti change orúkọ rẹ̀. Tàti change that name upon that document. In the name of Jesus. Tàti gbélé lómi lọ́wọ́. Olúwa gbẹ̀tọ́ rẹ̀ fún ọ.
ní orúkọ Jésù ẹ̀tọ́ rẹ̀ táyé gbà lọ upon that document let God restore back to you in the name of Jesus. May you receive the blessing. May you receive your document in the name of Jesus. Gbogbo ọwọ́ ìkà ènìyàn upon your document, ọwọ́ ìkà ènìyàn upon that document in the name of Jesus, upon the document of your life in the name of Jesus. Let it be destroyed. Let that document produce for you. Kó mú rẹ̀ jáde fún ọ, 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 kó mú rẹ̀ jáde fún ọ. Ọwọ́ agbára Ọlọ́run kó wọnú document yẹn lọ, ọwọ́ àṣeyọrí kó wọnú document yẹn lọ, kò ní di pàǹdà ní orúkọ Jésù, kò ní da sánmà lọ́wọ́ ní orúkọ Jésù, kò ní dò fún ayé rẹ rí kàtàkàpà lọ sọ́ńtò nìkàtà ò ní jìyà lásán kó mú rẹ̀ jáde làálàá rẹ ò ní bọ́ omi. I pray mentariaba shatoliabo moko pirosata. Let God of heaven touch that document. Thank you, everlasting Father. Ìyanu rẹ kó bẹ̀rẹ̀. Anywhere you need liberty, may Jehovah God give to you. Ibi tó ti ń fẹ́ òmìnira kó gbà á. In any areas of life that your life need to be justified. Ibi tó ti ń wá ìdáláre lórúkọ Jésù mo ní kó rí. Gbogbo agbára tí ń pè ọ́ lẹ́jọ́ ní orúkọ Jésù, every power, every judgmental ìkàtàbọ̀ sọtọlábà to let God lórúkọ Jésù kó dìde fún ẹ kó gbẹjọ́ rẹ rò. May you experience miracle. May you express the blessing. Go in the liberty of God. Lórúkọ Jésù kó ṣe fún ọ ní ọdún yìí. The Jehovah God make it possible for you. Kó Olúwa kó ṣe ohun ìyanu ayé rẹ. Kó sọ ayé rẹ di ọ̀tun. Kó sọ ayé rẹ di ògo. O ní jìyà. O ní mòṣì. O sì ní mẹ̀gàn. I pray because you look unto God for a miracle. Torí pé owó Ọlọ́run fún ìyanu yìí wọ́n ní kó ṣe fún ọ. Because you look unto God for it, I pray let it be possible for you. Ọkàn rẹ kó balẹ̀. The Lord Jehovah God give you peace of mind. Kí ọkàn rẹ kó balẹ̀. Kí ọkàn rẹ kó balẹ̀. Ayé ò ní pọ́n ọ lójúmọ́. O ò ní dààmú mọ́. Ojú ò sì ní tì ọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi. Olúwa wa àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Hallelujah. I see that thing is acting up a little bit. So let me just share the grace and go. Hallelujah. The Lord will help us. Just keep in mind, you can still hold the document. Hallelujah. Let's see. Kò pọ̀jù láti fi sínú báàgì àbí. Èyí tó bá ṣe fi sínú báàgì tó bá ṣe fi sínú báàgì photocopy ẹ o. If you are praying for passport, má gbé passport kiri o. Ṣe photocopy ẹ. Hallelujah. You can bring the photocopy. If that you know, I need to be carrying this thing around. Don't worry, just do it the photocopy. Be wise. Má mú passport kiri o. Pastor ẹlòdì ẹnìkan máa gbé passport wá káàkiri báyìí o. Orin ló dé bá o. Nǹkan mi ò ní dé bá passport yẹn. Hallelujah. Just do the photocopy and pray. Hallelujah. Praise the Lord. See, if I'm saying that you should bring it again and you have to take it along with you, just do the photocopy and leave the original at home. The Lord Jehovah God bless you. Hallelujah. Praise the Lord. The Lord Jehovah God was telling you. Every court case shall settle in your favor. Every court case, the Lord will settle it to your favor. Ìdáláre ló máa jẹ́ lórí court case yẹn fún ìwọ. Ojú àti àwọn tó pè ọ́ lẹ́jọ́ torí pé Olúwa yóò dá ọ láre. Listen, the Lord God of heaven control the affairs of men. Ohun tí Ọlọ́run bá ti sọ jáde nínú ẹ̀mí, ó lọ kí ohun ayé kó gbọ́. Lónìí lórúkọ Jésù Olúwa dá ọ láre. Ohun tí Olúwa bá bú jáde nínú ẹ̀mí, ó lọ kí àwọn ayé kó gbọ́. Ohun tí tó bẹ láyìíká rẹ kó gbọ́. Lórúkọ Jésù Olúwa tú ayé rẹ ṣe. Shall be to your glory. Ilẹ̀kùn ayọ̀ ó ṣí fún ọ. Àṣeyọrí rẹ dé. Ọkàn rẹ yóò balẹ̀. Inú á dùn. Ìlérí ọ̀rọ̀ Ọlọ́run yóò ṣe wá sí ìmúṣẹ mọ́ ọ lára. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Amen.
Amen. In Jesus' name. Hallelujah. Just put in mind that the prayer continue. Today is Tuesday. I say, and you know, there's no prayer in the night every Tuesday. You know that, except maybe back or one maybe I can show up by 1. Today is Wednesday. If I want to show up, I don't want it to be 1. I don't know. Let's see. If I'm coming, maybe, because if 1, it takes 2, 3. Maybe if today is Wednesday, I come sometimes every Wednesday. But if I'm coming, maybe I'll probably show up. That before 1 or 1, but before, let's put down, if I'm coming by God's grace. So you also have to wake up by 5. Hallelujah. You have to wake up by 5. Those in our overseas. So because let's see. Hallelujah. Praise the Let's see. So I'm just, because sometimes I do come on Wednesday. Tomorrow is Wednesday. And also I can pray upon the document. I think I have to, because I'm having something in my heart. Hallelujah. I have to do it. Praise the Lord. Oh, thank you, my daddy. Okay. So I'll pray in Abi. My fojomeji gbadua so document here. So in Tuesday. So my parent next week Tuesday. Document here, yes. In mo gbadua document here. My fojomeji gbadua so document here. We pray 7 days. So láàárọ̀ mo gbàdúrà tó wá sáà dúà I pray 7. Láti gbàdúrà sí. Ọlọ́run lè gbọ́ lákọ̀ọ́kọ́ o, eku kò lè gbọ́. Ọlọ́run tẹ́ ṣe gbé ó ti yọjú tàwọn kan lọ́wọ́lọ́wọ́ báyìí. Hallelujah. But 7. Hallelujah. So I 7. So just make a photocopy, whatever you want to make a photocopy. Do a photocopy. Don't take your document all around. If you have to take it out of the house, just make it a photocopy. Hallelujah. And I pray the Lord your God will do it for you. So for Job, we do 7 days. Today is the 4th day. So that's 7 tomorrow. Next week Tuesday. We do bat in Nasi. Not sharing. And the Lord will cancel it. So let us put in mind tomorrow 6 a.m. our prayer, and also make sure you share it. And also you can do party watch. For those to share the prayer line, you can do party watch on your page if you want to, and also you can delete it after it. You know what party watch means. That means you do party as you are watching now. You call people to watch with you, and also you can delete it if you want to. If you don't want it to be on your page, or you can send it to others. And also you can listen to the Akoko Ayomi, for those that Akoko Ayomi radio or Showers of Blessing, or on the phone or YouTube. So there are many ways you can listen to the prayer by God's grace, and the Lord your God will bless you. And also you can support the work of God, which I encourage everyone to do, to be a blessing to the work of God. We need support. There's monthly things that we pay here, hallelujah, that we need support to do. Yeah, there's monthly charges on this. There's monthly charges, hallelujah. Not your Facebook that is free. Your Facebook probably free, YouTube probably free, but there's a monthly charges here. As you support the work of God, the Lord your God will bless you, and He will increase you in all good things. And those that are doing it, who gbàdúrà lórúkọ Jésù, kí ìbùkún Ọlọ́run kó yá lù yín. Gbogbo yẹn tí wá sínú àdúrà yìí, mo gbàdúrà. I know some people on this prayer line. Some people have been here over 8 years. Mo wá gbàdúrà, ó dọ̀kọ́ Ọlọ́run kó sọ yín sókè. Ọlọ́run tó pọ̀ ní bàtàgbára, mo fẹ́ kó bá mi sọ àwọn èèyàn yìí di ńlá. Mo fẹ́ kó sọ wọ́n di èèyàn láyé. Mo fẹ́ kó bá mi gbé orí wọn sókè. Agbádá yìí, Olúwa bá mi wọ̀ wọ́n. Ó dárúkọ ẹ̀ fún mi. Nọ́mbà tó jẹ́ nọ́mbà agbádá yẹn. Olúwa bá mi wọ̀ wọ́n. Tó bá lè fún mi náà ẹlẹ́ ọ̀kan nínú mi náà dùn bàbá. Lórúkọ Jésù bá mi wọ̀ wọ́n. Agbádá àṣeyọrí yìí, a cloth of glory. Ọlọ́run bá mi wọ̀ wọ́n. Lórúkọ Jésù. Olúwa bá mi wọ̀ wọ́n. Bá ń wọ aṣọ yìí fún wọn.
bá ń wọ aṣọ àṣeyọrí fún ọ. Let God clothe you. Olúwa bá ń wọ̀ wọ́n ní aṣọ yìí, aṣọ ògo yìí. Olúwa wọ̀ wọ́n. Ayé yín kó gba iyì, ayé yín kó gba ẹ̀yẹ, inú yín kó dùn, kọ́kàn yín sì balẹ̀. May Jehovah God prosper you and move your life forward. So shall it be. In Jesus' name we pray. Amen, amen, amen. Let's share the grace together. With the grace of Lord Jesus Christ, the love of God, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ mọ́, kí ni yín kó dùn, kọ́kàn yín kó sì balẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. See you. Make sure you turn the notification on. Hallelujah. Turn it on. And the Lord Jehovah God will bless you. There are deals. Hallelujah. Ìgbà mìíràn ó máa ń ṣe mí bí.